Africa Content TV. Àwọn tó ń dàgbé oríire, àwọn méjèèjì náà rẹ̀, Màdínà, Adékúnlé mi Àlàó ọ̀rẹ́, Àlàó mi. Ọ̀rẹ́ Àlàó mi. Àdìó mi. Oyàdà. Dàbúsùlẹ̀. Àwa ń gbádùn. Lòdòdó ọ̀yá lórí, ilé ayé kò sáyà lọ. Lòdòdó ọ̀yá lórí, ilé aláàjì yóò láyà o. Adékúnlé mi Àdìó ọ̀rẹ́ mi. Ìyára wájú Àdìó, mo sọ pé ọjọ́ náà lolúwa wí, ọjọ́ náà lọ́dọ̀ yìí, Adékúnlé mi Àdìó ọ̀rẹ́ mi. Ìṣẹ̀lẹ̀ àṣà àwọn lórí ọ̀rọ̀ ayé Adékúnlé mi sọ̀rọ̀ Àdìó ẹ̀gbọ̀gbọ̀ kó yìí má dọ̀dọ̀ láyé mi oyin ti lánàá òtẹ́lẹ̀ rí Àdìó ọ̀rẹ́ mi. Akíkù gbogbo ẹ̀hóyá lórí ilé ṣe kò ṣàlàyé o gbogbo ẹ̀hóyá lórí ilé ṣe kò ṣàlàyé o. Àdìó mi sọ̀rọ̀ mi jọ́nù ìnàbírí alágbára ńkọ sọ̀rí fagúdí adé ajímáyé alálùsọ̀rọ̀ ògbóyè kó àdúrà ti wọn àrídúró lóru ọkọ̀ àdúrà ti wọn ọmọlájútì ọkọ̀ àdúrà ti wọn sàmẹ́ ìpọ́tì ọkọ̀ àdúrà ti wọn ìdòwú oníkòyí ọkọ̀ oríire. Mo ní tó bàbá lọ tọkọ̀ bá bọ̀ ìbá àwọn ọkọ̀ tó takú sáré omi ó sì máa forí balẹ̀ fún bàbá èbúté Adékúnlé mi sọ́ọ́dọ̀ mi gàdúrọ́dà gbogbo àhòyá lórí ilé ṣẹ́gbọ̀ ṣàlàyé o gbogbo àhòyá lóká ilé ṣẹ́gbọ̀ ṣàlàyé o. Oko fájì ni tiwa ìyẹn ní ẹni náà bàbá lórí lé ọmọládìtì sábẹ́lẹ̀ ládìtì ẹ̀gbọ́n mi mo gbọ̀ fún ẹgbẹ́ Àdìó. Mo sọ pé yí ẹjọ́ fọkàn balẹ̀ ibi tá a bá dúró sí gbogbo owó kọ́kọ́ kọ́kọ́ wọ́n kọ́ lọ́sàn wọ́n kọ́ lóru wọ́n kọ́ lọ́lẹ̀ wọ́n kọ́ lálẹ́ wọ́n kọ́ dájí ìgbà tí wọ́n máa dé ọwọ́ wọn ló dé sí yìí o. Lòdòdó àwòyá lórí ilé ṣe kò ṣàlàyé o. Wọ́n ní yègèdè àwòyá lé ọ̀tá ilé ṣe kò ṣàlàyé o. Wọ́n ní ajá yín wá sọ fáyà lókèlè Akíbù state and federal odúrótó Akíbù kò jẹ́ ìsìn lóru lọ́sàn-án anisúlẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ ọ̀rẹ́ wọn tún ti dọwọ́ bọ̀ wé mo ní fọkànbalẹ̀ ogun eléyìí ogun understanding ni ogun tí ó yọ̀bọ̀ tí ó yàgà Àdìó ọpọlọ oníkú ojú òní tiẹ̀ òní ìṣiṣẹ́ ọ̀jọ̀gbọ́n olóṣèlú ọmọ síwájú mi àkọ́bí adé mi. Ọmọ síwájú mi àkọ́bí adé mi. Ọmọ olódodo ọmọ president ẹjọ́ ni wọ́n gbogbo wọn lè jẹ́ ọmọ president àmọ́ kan bí ọmọ wà ó jù ra wọn lọ. Bàbá mi ṣe gbogbo bọ̀ fún ẹ̀kọ́ Adésọ̀gbọ́n gbogbo àwòyá lórí ilé ṣe kò ṣàlàyé o. Adékúnlé ìdílé àwòyá lóká ilé ṣe kò ṣàlàyé o. Gbogbo Àdìó Adékúnlé ó dọ́wọ́ lọ́wọ́ ọba ó dọ́wọ́ lọ́wọ́ Adékúnlé lókè lókè ni gbogbo ọ̀pọ̀rọ̀ bàbọ̀rọ̀ spirit position afẹ́fẹ́ ló ń gbé lọ ẹni tá a bá sọ fún tó bá sọ bá já ló ń gbó. Adájú ọ̀sọ̀dún yóò ní bá fẹ́rẹ̀ wọlé Ọlọ́run má fi mí ṣe gbèdé ayé Ọlọ́run má fi mí ṣe gbèdé ayé. Òfòlò lọ́sùn ọkọ̀ tó ń bọ̀ wá oyè jẹ́ ajá celebration tó ń bọ̀ wá oyà ọmọ Hindu oyà gbẹlẹ́ yìí ayé pọ́nlé o wá gbọ́ra. Wọ́n ṣe ṣàṣàṣà ó jẹ́ kó lọ wẹ̀ lórí ayé pẹ́lẹ́ o wá gara. Ọ̀rẹ́ wa ayé yẹ sí o wá fàkọ sí. Àwọn tó láyé ìlànà ọ̀dà wọ́n ti kú wọ́n ti lọ. Àwọn kan wá bá òkú àwọn ní aláìsí ayé òkú.
òfin ó yá mi ṣáájú wá ó jẹ́ máa ṣó náà sáwọn ọ̀dẹ́jọ́ wọn. ó pọ̀ sáńgò àdìmọ́ ní kúndé síngò ẹja lọ́rùn lọ́sì orí síngò ó pọ̀. Oko. Balọ́dọ̀. Erin jámọ̀. Ó yá orin. Bàbá jáde. Jọba kù. Ẹ jẹ́ máa ṣó náà sáwọn ọ̀dẹ́jọ́ wa. Bàbá ṣẹ́gbẹ́ bàbá ṣẹ́gbẹ́ bàbá Yọ̀mídé àbíwádé fúnni bàbá ṣẹ́gbẹ́ bàbá Yọ̀mídé. Àbíwó ló kájú ẹ̀. Olùṣègùn ọjà ṣẹ́gbẹ́. Ìdùnnú fújì ló kájú ẹ̀. Alábẹ̀lọ kọ́lá náà jẹjẹrẹ mi lójú láyé mi. Ìgbéra dọ̀dọ̀ nǹkan kan fẹ́ máa fẹ́ bà mí rí. Bó ṣe tó tọ̀tọ̀ kan yẹ mi má ṣe jẹ́ kó mọ̀ ọ́dọ̀ mi. Yàrá ìkọ̀ àgbẹ̀ ti kú ikú. Àgbàtí sẹ́ńpàtì àti sáàkù. Àwọn náà gbé ìwọlé oko sáájì. Ọmọ ọlọ́gbọ́n lórí ẹja mú. Ẹ̀rọ ọmọdé wá ní ìlú. Ó kì í ta fájì. Kájọ́ lórí ẹja mú. Ẹ̀rọ ọmọdé lóyún. Wájú lọ sí ọmọdé wọ́n lọ. Dábì gbogbo èkó àkúlọ̀ orí ènìyàn oríire lẹ́yìn agbára kalẹ̀ lọ́la ọlọ́run àgbà túnbó oṣù ọlọ́run àgbà òfèlè àtàgbára àtàṣẹ àtọwọ́ àti ikọ̀ ó dùnmọ̀ láàrin èkó nínú ọlọ́lá akílọ̀sílẹ̀ mọ́nà èkó tuntun. Òkú ẹ̀jẹ̀gun gbadé bó ṣe máa jẹ́ nìyẹn gangan. Ó gbọ́ òfòlò ní méjì tó fẹ́ máa gbọ́. Ìyẹn ló wà lájú ká máa ṣe é bò. Àwọn sẹ́kọ̀ bàbá Yọ̀mídé àbíwádé kúnlé. Àwọn sẹ́kọ̀ bàbá Yọ̀mídé àdìyó ló kájú ẹ̀. Ẹja lọ́rin jẹ́ kámọ̀. Ìyàrá ìgbòho ní bá lórí. Ọmọ náà ti ta. Ọlọ́mọlúwa ló gbádùn. Àmọ́dún ṣègbò ló tó bẹ̀. Àjàní ń jayé ọba. Sísá lọ fẹ́ lọ́dún. Tí wọ́n ní àdúró sí ìbò kájú ẹ̀. Òun aláàjì dàbà ṣe é ṣe dàbà ṣe é ṣe dàbà ṣe é ṣe ìgbà Yọ̀mídé ọkọ̀ àgbẹ̀ ìbára máa ní o ìgbà Yusuf ní o. Ó ní ọkùnrin ìdájọ́ ọkùnrin náà kọ̀ ẹni tó mú dání ọkùnrin náà ní ọkùnrin náà ní. Ó ní ọmọ má bàa wọn sọ ìsọkúsọ ni ọ̀rọ̀ tí ò dá ìsọkúsọ ni ìpàjágun gbadé ìgbà wo ló bẹ̀rẹ̀ tó ti dáná yé tó ti lásìkò ohun tó dé wáyé ohun tó dé wáyé ó yá lágbèwé rẹ̀ àwa làwọn èrò àtàwọn èrò. Àwọn sẹ́kọ̀ bàbá Yọ̀mídé. Ó pọ̀ àjígbéjà. Up green. Ọlá olè tó kára àwọn. Ọlọ́wọ́ kan ní bàbá sẹ́kọ̀ bàbá Yọ̀mídé. Àdìyó ló kájú ẹ̀. Alágbára oko
orí ajé. iná burú sọ́wọ́ aláàdì olùkọ́ tó rà ó.